èmi Ọlátọ̀míwá bí mo ṣe fẹ́ bá yín relé àwọn bàbá tó bí yín lọ́mọ. Mo lọ́ọ̀yọ́ àfiẹ̀sì ló ní kí n bá yín relé àwọn bàbá tẹ̀yìn. Mo lẹ́yìn lọ́mọ Ọlọ́fin Àjàká o, ẹ̀yin lọ́mọ apá àtàkì àlejò, ẹ̀yin lọ́mọ arọ́ ọjọ́ òjòyè, ẹ̀yin lọ́mọ adélé ọlá àtẹ̀dítẹ̀dí. Ẹ̀bẹ̀kú àmọ́kẹ́gùn, àní ẹ̀kú àmọ́kẹ́gùn ni wọ́n kí yín nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Mẹ́bọ́kẹ́ ríbitì, òkè ríbitì, òkè ríbitì ríbitì ni ó jẹ́ kó mi ó láàrin lù yín já o. Gbogbo ọmọ lókè ó pátápátá, alẹ́yìn lọ́mọ Ìkèrèkú olóòrò nígbó, Ìkèrèkú olóòrò nígbó. Ẹ̀yin lọ́mọ anáwó lóró ń kélo obìnrin lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ewékewé, ewékewé, mo léwékewé lẹ́rán jẹ sanra nílé àwọn bàbá tẹ̀yìn. Alálà nìyí o, alálà nìyí, alálàlà aládé nìyí. Ẹ̀dádé owó, ẹ̀dádé ọba, ẹ̀dádé ọmọ, mo lẹ́ẹ̀túwà àtẹ̀pa ìlẹ̀kẹ̀ nílé àwọn bàbá tẹ̀yìn.